Allah Oba Subhanahu wa Ta'ala o ba gbogbo aye soro nbe lati ma juwe Ola tin be fun ima ati pataki pe ka ma wa ima Allah Oba Allah Subhanahu wa Ta'ala oni innama yakhsha Allah min ibadihi al-ulama oni daju daju awon ti won ma paya Allah Oba Allah Subhanahu wa Ta'ala ta gbodo ma reti ipaya Olorun latodo won onani al-ulama ona ni awon ni to se pe won wa imo se Olorun Oba imo na si ye won daada e wa ri ka mo wa imo Olorun Oba Allah Subhanahu wa Ta'ala o si wa loju ko kore le lori annabi wa Muhammad sallallahu alaihi wasallam annabi na wa o si wa loju ko koro lori ka mo wa imo Olorun Oba juwe fu wanu al-Qur'an oni yarfa'illahu alladhina amanu minkum olu ani gbogbo awon to ba jo olugbagbo nu yin imi Olorun Oba o gbe won ga walladhina utul ilma darajat oni je tun ari awon ta ba tun wa fun ni ima oto tun wa ni aye ti won ninu awon ipo ta mo ko araye si annabi wa Muhammad sallallahu alaihi wasallam annabi ni khairukum annabi lani to loreju ninu gbogbo eyin e da omo duwa ninu gbogbo eyin e da omo annabi adama khairukum man ta'allama alquran ona ni an to se po ba keko nipa alquran wa allama ngba to ko alquran tan ona to wa fi ma alquran o tun fi ma awon elomina eleyin juwe pe ta ba nsoro npa ima ima ti olorun oba wa subhanahu wa ta'ala ton juwe pe ohun olorun oba salesa ohun asimo tori e ma sa awon edalesa ona ni ima to ba ti ni se pelu eko alquran ona ni ima to ba ti ni se pelu sharia olorun oba Allah subhanahu wa ta'ala lo fi jaske ima yi gbogbo wa naa gbọdọ ma soju kokoro rẹ ipe bo lawa naa bo lawa no se ma wa ojise nla annabi wa Muhammad sallallahu alaihi wasallam annabi ni man salaka tariqan yaltamisu fihi ilman sahala Allahu lahu tariqan bihi ila aljanna ojise nla annabi wa Muhammad sallallahu alaihi wasallam oni man salaka tariqan oni gbogbo enikeni to ba la oju ona kan ti n to o wa n to oju ona naa oni oju ona naa yaltamisu fihi ilman kò sí tí ń wá níbi ojú ọ̀nà tí ń tọ̀ yìí tó kọjá ìmà anábì nírú ẹni bẹ́ẹ̀ sahalallahu lahu bihi tariqan ila aljanna pẹ̀lú pé òun tọ ojú ọ̀nà ìmọ̀ yìí ọlọ́run ọba ò wá sí ọ̀nà náà kalẹ̀ fún un náà ọ̀nà tí ó tọ̀ tí ó fi máa dénú ọgbà aljanna wa inna almalaika inú tọ́lọ́run ọba ó tún wá ṣe é dé àwọn malaika ọlọ́run ọba tó yẹ pé la yasuna allah ma amarahum wọ́n yẹ fàálùnà máa yi umarun àwọn tí wọn kì í ṣe ọlọ́run níbi tọ́lọ́run bá pawọ́ láṣẹ rẹ̀ gbogbo tọ́lọ́run bá nìkan máa ṣe náà ni wọ́n máa ṣe ọlọ́run bá nìkan náà ni wọ́n máa ń gbọ́rọ̀ sí lẹ́nu ọlọ́run bá náà lọ́ba tó kàǹkà tó tóbi tó ẹ̀rì mà lójú wọn àmọ́ níjọ́ táwọn màláìka tí wọ́n bá ti lẹ́ nìkan tó ń tojú ọ̀nà ìmọ̀ tóun náà jáde ńlẹ̀ rẹ̀ láàárọ̀ tánibó ní lọ tó lóun wá ìmọ̀ lọ ni àwọn màláìka látẹ́dà ajínigbé hátà wọ́n wá mú ìyẹ́ wọn wọ́n wá tẹ́lẹ̀ wọ́n lẹni tí ń wá ìmọ̀ yìí ojú ọkùnrin ni ojú obìnrin ni ojú ọmọdé ni ojú àgbà ni ìmọ̀ tó ń wá ìmọ̀ náà yé ni ìmọ̀ náà yé ni orí ìyá àwọn màláìka yìí òun náà ni ọmọ akẹ́kọ̀ọ́ ìmọ̀ òun náà lẹni tí ń wá ìmọ̀ orí ẹ̀ ni ó ti máa rìn débi tí ó ti wá ìmọ̀ wọ́n ní kò sí tó fà á rí dán bí máa yásùnà wọ́n ń ṣàfihàn ìyọ́nú táwọn yọ́nú sí ń tẹ́ni tí ń wá ìmọ̀ sí ti ń ṣe eré ń júwe fún wa pé ẹ̀rí ká máa wá ìmọ̀ ìkan ńlá ni òṣìṣẹ́ lánàá hadith yẹn náà annabi wa Muhammad sallallahu alaihi wasallam oni wa inna al-hitana fil bahr wa inna al-hitana fil bahr oni ṣe rí gbogbo àwọn ẹja erima erima àwọn ẹja kéékèèké àwọn ẹja ńláńláńlá tí ń bẹ nú odò oni gbogbo wọn oni wọn máa tọrọ àforíjì lítà libi lẹ́yìn fún gbogbo ẹni tí ń wá ìmọ̀ ìgbóluwa lágbájá ọmọ lágbájá ìmọ̀ ni ń wá lọ yìí ọlọ́run bá wa foríjì ọlọ́run bá wa kẹ́ ọlọ́run bá wa gẹ́ bí àwọn ẹja nú odò àwọn gbogbo ẹranko nú odò bí wọn ti máa ṣe àdúrà fẹni tí ń wá ìmọ̀ nìyẹn ìdíre fahaniyan wa bushra li talibil ilm gbogbo ẹni tó bá jẹ́ pé ọmọ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ jẹ́ ká máa kí wọn pé wọ́n kú oríire wa abushiru ya tulaba ilm gbogbo ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tẹ́ ń wá ìmọ̀ ẹ jẹ́ àmọ́ kí pé ẹ kú oríire ẹ kú dùnú oríire tẹ́ yóò padà ṣe nítorí gbé ní alkiyama torí gbogbo ẹni tí máa ti ń wá ìmọ̀ bí ìgbà tí ń tojú ọ̀nà tí ó gbà dáadé jẹ́ náà ni nínú ìmọ̀ tí wọ́n ń bẹnu hadith yẹn rí hadith ọ̀hún ò sọ pé ẹni tí ń wá ìmọ̀ tó mọ̀ hadith ọ̀hún ò sọ pé ẹni tó ń wá ìmọ̀ tí mọ̀ wá gbé ganlé ayé hadith yẹn kàn dúró lórí pé gbogbo ẹni tí máa ń wá ìmọ̀ tó dá sí pé ẹni tó bá wá ìmọ̀ tó mọ̀ oríire yìí ti jẹ́ tiẹ̀
ẹni tó wá ìmọ̀ tí ìmọ̀ òye orí èyí ti jẹ́ tiẹ̀ ló fi ẹ́ sí kí gbogbo ẹni tó bá wà nídìí à ń wá ìmọ̀ èyàn wá wá ìmọ̀ ìmọ̀ iye èyàn wá ìmọ̀ ìmọ̀ òye èyàn èyàn máa ń dúó sójú ọ̀nà mọ́ náà nìyẹn ló fi ẹ́ sí kí oríire ìwá ìmọ̀ yìí oríire tí èyàn máa ń ṣe ń bí ìmọ̀ ó yẹ kémi àti yín náà ká máa wá wà ẹ wo bá ti pọ̀ tó lórí ilẹ̀ yìí ẹ wo bá ti pọ̀ jajirẹ́rẹ́ billions làwọn máa nábi adama tá ń bẹ lórí ilẹ̀ olówó ń bẹ nínú wa àwọn president wọ́n ń bẹ láàrin wa àwọn governors wọ́n ń bẹ láàrin wa àwọn ministers wọ́n ń bẹ láàrin wa àwọn prime ministers wọ́n ń bẹ láàrin wa oríṣiríṣi ipò làwọn èèyàn ní nílé ayé àmọ́ anabiwa muhammad sallallahu alaihi wasallam bá ti pọ̀ tó nu ayé yìí anabi ni khairukum khairukum ẹni ó lóore jù náà yìí jẹ́ ń gbé orílẹ̀ ayé ẹni tó dáa jù náà yìí president ẹni tó dáa jù náà yìí prime minister ẹni tó dáa jù náà yìí minister ẹni tó dáa jù náà yìí house of assembly ẹni tó dáa jù náà yìí house of representatives ẹni tó dáa jù náà yìí chairman local government ẹni tó dáa jù náà yìí governors àwọn state anabi ni khairukum ẹni ó dáa jù láàrin gbogbo yín ẹni ó dáa jù náà yìí yẹlẹja ẹni ó dáa jù nínú àwọn bàbá ẹlẹ́ran ẹni ó dáa jù nínú àwọn carpenter ẹni ó dáa jù nínú àwọn furniture khairukum ẹni ó lóore jù nínú gbogbo yín tẹ́ ń bẹ lórí ilẹ̀ man ta'allama al-Qur'an òun lẹni tó bá lọ rí kẹ́kọ̀ọ́ al-Qur'an àsẹni tó kẹ́kọ̀ọ́ al-Qur'an àsẹni wájú ọlọ́run kìí ṣe ẹgbẹ́ president ìlú kankan àsẹni tí ń kẹ́kọ̀ọ́ al-Qur'an kìí ṣe ẹgbẹ́ governor kankan àsẹni tí ń kẹ́kọ̀ọ́ al-Qur'an kìí ṣe ẹgbẹ́ minister kankan àsẹni tí ń kẹ́kọ̀ọ́ al-Qur'an kìí ṣe ẹgbẹ́ gbogbo ipò táwọn èèyàn máa ń wá kódà kìí ṣe ẹgbẹ́ medical doctor kìí ṣe ẹgbẹ́ gbogbo civil engineer mechanical engineer kiníkankiníkì engineer architecture gbogbo tẹ̀ bá lè jẹ́ ní ayé olúwa ni khairukum ẹni ó lóore jù nínú gbogbo ẹ̀yìn tẹ̀ ń gbé nínú ayé yìí látọ̀nà anabiwa muhammad máa ń ta allah al-Qur'an ó lẹni tó bá kẹ́kọ̀ọ́ pa al-Qur'an ó wá kẹ́kọ̀ọ́ al-Qur'an tán wà á lámà òun náà tún wá fi ń kọ́ àwọn ẹlòmíì ìdíre oríire wa rí ẹ̀yin ọmọ ìyá mi nínú islam ọlọ́run ọba wa subhanahu wa ta'ala gbé lé ìkàlẹ̀ fún akómọ ojú oríire wa ni ẹ jẹ́ káwa náà ká wá ṣojú kòkòrò bò láti fẹ́ ní ìmọ̀ ẹni ó bá jẹ́ àgbàlagbà nínú wa ọ̀tí èyí máa dàgbà jùmọ̀ lọ ẹni èmi ti wá bálé ayé dé yìí ọpọlọ mi gan ti gan ọpọlọ èyí gan ọwọ àlòfà bí yàrá bá wọ ọpọlọ rẹ ti gan tó náà wà lọyọ ọmọ ó lè wá pẹ ju bíi ti mọ pẹ fáwọn ọmọ kéékèèké lọ àmọwọ náà ọmọ jẹ tó ẹ tó wá sọ fún ọ ọ wá ń wá ìmọ̀ nù ní ọmọ ọ ń kọ́ ìmọ̀ náà nù ní kò yí ọ ìwọ sàtàkù bẹ torí pé ẹnu pọ wà nù ẹ lásán oríire tá à ń júwe látàárọ ìwọ náà ti ń bẹ nù àwọn tó nípìn bẹ olúwa wa o mọ́sí àṣì rọrùn fún wa jẹ kó lè jẹ kó já sí ìrọ̀rùn káwa náà kalẹ̀ mọ wá ìmọ̀ ọlọ́run ọba àti sunnata anabiwa muhammad sallallahu alaihi wa الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد نيغبا تان جوي بيما بو سي جو غوغو بو تاو يمان ني لاي لو اما رني تي او تي ما وو نا بي اوري ري يبي نا فجا كو جي تيمي اما نو تي مان بارين لاي تي مان بارين لو كان جي او ني بي لومي نيغبا تو با غبو اورو يي تان اون او وا ما يورا ري كو نينو اني تو يي كو سوري ري مي اورو يي kí wàá wò pé a láti ẹni lọ ń wa lọ múra sí bọ́rọ̀ ọmọ mi náà bí ó ṣe múra sọ́rọ̀ ẹ̀kọ́ rẹ̀ pàtàkì jùlọ bí ó ṣe múra sílé kí o rẹ̀ dáadáa ìròrí yìí náà dáa ara pé ọ̀rọ̀ ta sọ yìí náà ń motivate wọn náà nìyẹn àmọ́ kí lọ́rọ̀ yìí ó fi ṣàǹfààní jù ọmọ rẹ tó bẹ́ kó wúlò fún náà kí ni ó fi wúlò fún jù wọn ní ọmú ìyàgbọ̀n náà lọ́mọ ràn jẹ́ kọ́ ọmọ rẹ ìwọ kọ́kọ́ lè example tó dáa fọ́mọ rẹ náà jọ mo rí wọn náà gẹ́gẹ́ bí ìyá òun pé wọ́n gan ṣe ń wá ìmọ̀ jẹ́ kó mo rí wọn náà gẹ́gẹ́ bí bàbá òun pé wọ́n náà ṣe ń wá ìmọ̀ ìwọ náà lè jura rẹ sílé ẹ̀kọ́ ó burú jáì ká ní kí mùsùlùmí òdodo ní ọ àwa ṣí àlùkùránì kalẹ̀ ọ lè ká shame on you pọ̀ bá rẹ ní sọ fún ọ ó burú jáì ká ní mùsùlùmí ni ọ kọ́ ọ bá lè dáké aya kan péré lágbárí rẹ nínú al-Qur'an shame on you tọrọ rẹ bá dé báyìí ó burú jáì nínú al-Qur'an kọ́rọ̀ tiẹ̀ délẹ̀ kan ní wọn náà tiẹ̀ ń kírun aya wo ló ní a máa kírun kọ́ ọ má lè yí inú padà pé gbọ́sùgbó lòun wà àkímù sọ̀ látà wà á tu zaka
omo ya mi ninu islam shame on you toro re ba ri bayi e ko alquran si wa dogun iwo na gbianju ati lo ri ke ko alquran ko le o so ri ta nabi muhammad yi so na ko tun le gbe itiju ata ibuku ta imo kan ma n gbe si yan lara ko tun le gbe ku ninu gbe si aya ara ti e iwo na mo lo ri wa imo ti wo ba ti wa n wa imo na omo re na ohun o mo wo pe in to mu ya mi mo wa kini nkan na tobi niyan yo wo omo re ko ohun o da bo se da ama ngba ti wo gun ka kun omo re na o ni imo yi re ile koko ji akiyesi gbogbo awa ta nje obi e je ka wa na ka pada le keu e ja wa na ka wa bi ta ti mo lo re ko boye keu kan la lo re register wa si afa kan ni won fun wa nbe ni abada le keu awon agbalagba le nbe e ja wa na ka lo re register a ri le keu to ti daru e kale bo se pe online na la ba ri alhamdulillah ile keu ti po online e ba nu awon afa tan se soro emi na fe wa register awon okunrin ti nbe tan ko ni wo ati lawon obirin awa ummahat awon obirin awon iyawo le awon obirin awon lomoge tan ilole oko tawon gan ti du so internet pe gbogbo eni ma be keko alquran awon ti fasiko awon le koda iran meji na pin si awon kan du nbe pe eni ma be wa ko awon gbo wa siko awon tawon fi le yo sanwo data yo sanwo akoko awon awon kan nbe won ni e kan ma sanwo data awon kan nbe won ni awon kan se ni o awon rindi owo kankan lodo anybody atowo data o atowo asiko awon e sa fi le fo lohun ani e ma bo wa keko alquran awon kan to ti po lori internet re iwo wa ri wele ise bi o ba bo so di facebook ti e awon film lomo lowo agbako gbeleku gbeledide awon ran to mo wo niyan awon agboku wa wo bi ta tin wo wa ku wo awon bi ta tin se isekuse ko mo wa bo na tin ja awon wo na tu wa ran awon lewon awon ko na tu wa tura won le ewo lo tu wa kan bayo ta na tu wa na londe won tu lani kan tu fe pa enikan awon to mo wa kinu bo ni wo ti so rire lara internet iwo ro no yo gbe se aye re gbogbo ru eleyi wa la eyan sira re ni so ronu soro ara re ba tin so yi bo ni won na si fe kekon pa alquran online wallahi o si rorun dada eru olohun oba kan iya ti mo n wi united kingdom na wa agbalagba ni won fa won yi so mode o iya iwa lawo awu awon pe awon fe kekon alquran bo la won ti fe ri ka bayi won lawo la won fe gba bayi bo la won ti fe ri se o wa wu won lokan o wu won lokan won jura won si leke onilu ebo won be won na ni o won jura won si leke won lo kini ni o fe jura won ibi a ti se re nikan ba so won pe kini si wa dogun to yi aye ti rorun o ti rorun daada e lo rira pen quran won to ni kini application kan awon quran kan be ti won ti se o ma nwa pelu pen bayi teyan ma charge pen yen te bayi le ti fi kan oju ewe bi kan nu alquran o gangan bi te bayi le fi kan bayi yo ma ka fun yin ni yo ma ka fun yin ni yo mo ka fun yin ni eyin na wa lanfani ke mo ka tele iya yi ntan lo re ra re won si tatara re won si fi keko won fi kora won iya ta wi tan ba si alquran ni si fun ara won na nka fun ara tan ba bi won ni si pe iya e wa ko biography gbe si aya ara yin tan ba ni ta lafa yin to ko yin alquran ni iye oni daru ko se wi kini kan kini kan ke se ustad kini kan kini kan ti won ba ya daru ko se o kan di for dilla to sheikh al ustad pen reader to ni be ta fi keko niyan igbo wa kọlu kwari to yanju tan awon to awon afaru pe dakun awon tun wa fe gbo laruba wa bo la won o ti keko laruba wa in to ti ru ya ta won irodo ru awa yi no ba won fe keko bo le ti le mo fi laruba wa na awon tun mo fi laruba soro iya ta wi agbalagba ni mo won ti bi ma won mo won na ti no le oko e dakun ki wa ni excuse ti e so bo wa ri yin awon gbo awon phone teri ta gbe kan ni emi ni kini ka android emi ni kini ka apple emi ni kini ka o gba awon phone ya awon phone alafowora o biyan ba ni awon application kan me biyan ba download e yo ko biyan ti mo ka alquran imo sharia kan je mo pe o mo nda kiyan lafa to ko ti o ko yan to ra awon gbolohun kan be ti yan le mo ri pe daada won le mo pe si ni lenu gbogbo awon kan ida lo re wa abati wa wa tan awon omo wa na e wa ja mo dari won sibe awon omo wa e ja mo dari won ti die question e je ka won mo wa o ke eko ti o dari won pada wa lati wa sanjo fun wa lojo ola amo ba ninu je le ni awa muslim omo wa je kan ke question mo omo wa je kan lo le ke mo in to ku iwe yi na ni ko mo wa kawe ah si ni ko da kiyin o kawe ninu bi ta lo ayede loni eyin o gbodo ni ko mo kewu ko mo kawe injo aba ti nsoro kewu fo mo afi ka mo foro kewu ti legbe injo e ba ti wa nsoro we na afi ke mo fowo kewu na ke ma bi ti ni kewu ati we lo mo gbodo ni ama tan ba le wo lo lore ju to mo mo ni wallahi ya qul qur'an ni tori gbo ni khairukum man ta'allama alquran wa 'allama ama lil asafi shadid gbogbo omo to ba n gboro ti wa lenu laye aidari won si de kewu iwe ni bo no se de engineer bi o se de engineer kan amọ njo to mo wa ba ti mogbo to mo ti n yobe to mo ti n yogo e wa mo ifonu le awon afa kaaki omo yi ni
afẹ ẹwo mi ti ko ti ko ku le yan ni o ko ma gbe ore mi de rinu leyin ma ki lo de ah o ti nyogun ah o ti nyobe ah o ti nyobon iru omo ba ile wa ma ndari wa le keu e wa so le keu di le bi tan ti ma nwo were ile ke wa di o ti wa di bi to pe ko wa si n tan ma nse nbe afa won ma lai gboran afa won ma te ro pe le aye won ti baje ti o le wulo ma won ile asabi shedid ba wa afa ba tu wa sise ato sa won fo mo logun pe ya wa si na se fo mo ni pe oro na bo mo so ni leyin bi odun meji igbesi aye omo ni ba tun wa yi pada omo ba di pomo ti wa responsible omo ti se dada inje tun mo pe ru awon iya karamba ni te mu ro omo wa won tun wa de pada ustaz ani awari yin ni si o si a di pada omo yi ti n ba le lowo ba sin le san lori e se pupo but a ro pe ki wi o ko ye ko ye bi ki wo omo yi ma ki to bayi na o se ko e de ro pe ko omo yi no tun kawe ori yin o pe afala taqilun ori yin o pe because eh ke wu yen because awi ke wu yen ke wu yen nikan na e won nikan ko lo si aso bi pe ke won nikan ni mo se tele tele abi se to mo na mo gbo tin yo be tin yo ada eyin o mo pe ye ke mu lo bi tese se mu lo nisin ama wa fa ti se die ke ti e je ke ba se debi to lapere awon fa ton le seru yi won fu yin ma ra pe oya e je ke le na tun wa kun fun omo amo iro o wa da bi igba to se pe iru awon ta fe ko mo keu awon ehana ni awon digbolugi awon mo ta ti ja yakuya e wa riwo omo be na dakun digbolugi ateran to wa keu to wa pada keke won na ti keu pada ye ko da bara re ba pada bale eh ko le tan laro omo ba ni ko mo ku dan saki ko si le tan lara were ko mo ki yi le kan na e dakun omo to ye pe digbolugi ateran ni atamugbo ni to ba pada wa di afa na awon wa ehan na iwa mugbo iwa digbolugi ni o pada mo wa wu ni bi jafa awon yen wa ni kiyesi pile re o wa pe ah se keu lo ni o yehan kan keu ko o ti yehan na ti e saaju ko to wa keu eyi ti keu ri wo ku lara re o ni o tan jomo awon yi to ba da nu mo wa na ni e ja mo dari wa le keu awon mo ta di pada won bale won na ni e je kan ke won siru awon mo yen ba ke awon mo ti keu o pada wulo fun laye ati lal qiyama o na ri wa won bayi e dakun jomo wa muslimi ori re ni ko mo wo keko islam ori re ni ko mo wa ko hal qur'an ori ere ko mo wa tabi ko gbagbo yesu na tan nabwa muhammad sallallahu alaihi wasallam ori ere wa ni ko ye pe omo wa lo mu alquran ti fun tedo omo wa lo joko waju awon eyan ti da won leko to olohun tan nabwa muhammad sallallahu alaihi wasallam e ma je o je pe yi ta ba ro pe ko o fe jo pe ko fe wulo mo aba ti fe ma ri bi waste ninu awon omo wa e ma je o je pe ru won la mo wa dari wa sile eko ati wa keko alquran awon olunu omo wa na e dari awon na wa e je keko alquran awon omo to ku no le mo pe as nkan gidi wa ni nkan yi na amọ wa dupe lodo olohun nbi alu aye de loni na awon ti won mo ye ko alquran wallahi won ti ma amọ awon elomi awon ti won ni owo gidi ko da awon elomi je pe leyin pe won ni owo to wa je alakowe sam awon yi ngan na pada so pe omo awon ko ko dawe duro na ko mo ko ko lo ri ko kiwi dada ko alquran dada ko gbo la ruwa dada emi won le stop omo ni primary school kokolo keuna imi won stop eni js3 kokokolo ni junior secondary school kokolo ni keuna imi o ba ti pari secondary school ogbo ko to wo university e ji kokolo re keuna awon tan mo ye niyan ama se ra awon tan mo se kurukere afi we o tan foju kere keu ta si yin ru le ni o na la won to ke bi ya inferiority complex won da mo won e to pe ko sala kawe kan nu ran won eni ko kawe ri nu ran won so omo to se fe jo gun fe kawe na nu o wo pe ah ki keu kan tun ma se lori e je le yo mo lo na ile tin sori re bona aru awon te mo ri pe karamba ni owo ara won won sa taku ti pe ani se omo won ni keke oyi na ni e dakun e je ka je ko ri wo pe wala si yama fi hadhihi al-ayyam fi hadhihi al-ayyam to se pe ogun ti fe mo ja islam latodo awon ta ogun ni ojo re ti pe na fi al-haqiqa ama won kan tu fe gbe di pada to bukata si ka won mo wa kan gbagbo islam ta won mo ni o ba mo pa islam won ni le defend islam ni waju awon ota e je ka ko awon mo wa ni ijinle ima e je ka ko awon mo ta ba ite fi sile eko lati kekere ti won ti ma alquran ni mo to jidun njo ta won ota ba fe gbe igbekugbe wa pelu irorun bayi na ni won fi mo yanju alamari won abilo abi man nahi wa karame wa izi wa fadli ima to lohun ta nabi olohun sa sinon fun wa oluwa ima alquran mo sa sinon fun wa ima sunnata nabi muhammad sallallahu alaihi wasallam sa sinon fun wa ka gbagbo ya alquran ti fun to lohun sa sinon fun wa ina wa ba wa se ni irun ni mima awon omo wa na wa ba wa fi ima wa ba wa fi rawon lohun ju bayi lo awa be lo ba allah subhanahu wa ta'ala gbogbo ile masalasi tan ko lowo yi gbogbo awon ti won na toro ti won na to kobo lori e olohun sa ba wa san won leson lori e ri ki gbogbo jimo ta ba nwa o na ni iyipada ni bayi ta wa yi iyipada ni bayi e gbogbo bi ta wa yi ni si a ri ki won ti re gbogbo nu masalasi ibi to ku tan ti re ni ka mo soro oke ka mo soro pila
kama soro lele won si ni re oke won ni re sale won ni re bi o tun ni ise mi to ye kan se soke pop o ni ise mi to ye kan si lele ties o ni ise mi to ye kan sara won pillar pop na tun pe yun na gbogbo ru eleyin no pada de be bi even in light ala seri ba si wa won gbogbo ogiri nu le tan ti re gbogbo e yi gele be na ti pari ise loke Oluwa o gbogbo awon tan wa ni toro kobo lori ise yi Olorun ma saba san won leson lori o Olorun ba ka kunu mizanu hasanati kaluko won awa be lowo Allah subhanahu wa ta'ala Islam Olorun ma sa tubo fi ra wa lorun ju bayi lo imo nipa Islam Olorun to wa fun wa ni imo na wa fun wa ni agboye wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk qumu ila salatikum irhamukumullah